tó níwọ̀n àgbà tó jẹ́ pé dídé ń ti wé adé ọlá olúwa tó ti dé káàkiri àgbáńlá ayé káàkiri gbogbo dúníyàn ẹ tún kú dédé wòye o tọmọdé tàgbà níbi gbogbo tí ẹ ti ń láǹfààní àti mọ gbé mi ọlá olúwa àtúnbí gbẹngà adébóyè abẹfẹ jẹngbẹ tí èlè èmi náà kọ ọlọrun bá mi náà lójú orí bẹẹ gamburo bí mo tíyọ lónìí àlà funfun gbò láàrin onírú aṣọ ayé òní tapo sálà náà àràbà yóò ní wó torí pábẹrẹ tuntun bẹẹ ni gbogbo ẹranko ti ń jẹun tẹ tún ti ń sinmi dictionary lèmi ọlá olúwa ẹ bá fẹ túmọ rẹ ẹ yẹmí wò fínífíní ẹrin bẹẹ kẹka mọ fàbìkan kẹ fàbìkan ya ni o ìdá olójú méjì èdèmàrè ní èkúdẹ ní sábà mọ gbámú kẹ mọ fi dójú togun ẹni bá ní kí ni ó dáwò tí díjú rẹ mú ọ ń tẹlé wáyà sílá káyé ní kó pomi tì wàá fẹjẹ rẹ wẹ ọlọrun bá mi tó ṣe mí bẹ ìbà rẹ o ọba ha ọba he ọba họ ọba hi ọba ha ọba he ọba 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 tí ń jẹ ohun gbogbo lórí ohun gbogbo lọ́jọ́ gbogbo nígbà gbogbo lọ́sẹ̀ gbogbo lóṣogbo nímọ̀ gbogbo fẹ́yàn gbogbo àtìgbà gbogbo ìgbà gbogbo èdè o ọyàmọ rébò èdè mọ gùn mí lẹ́gùn mọ pa mí bí ọtí torí pé mo médèbọ̀ láti yọnu ni kọ́nùkọ́ ò sínú tọ́lá olúwa yíra gangan lóhun mi èmi gangan pèdèpèdè tí gbogbo pèdèpèdè ń fi gábàbà fi tẹ èdè rẹ lò iṣẹ́ ọlọ́run bá mi ní kí sẹ́gbẹ́ tàfá àbí ti wòlíì ẹnìkan wòsùn sóló ń gangan lóògùn mo wòsùn mo lémi gangan lọ̀rọ̀ torójú mi ọ̀rọ̀ ni imú mi ọ̀rọ̀ ni etí mi ọ̀rọ̀ ni eyín mi ọ̀rọ̀ ni ahọ́n mi ọ̀rọ̀ ni ìdákẹ́ mi ọ̀rọ̀ ni gbogbo ara mi kìkì dá ọ̀rọ̀ mo tún ti dé lónìí káàkiri àgbáńlá ayé ọmọ lójú olódùmarè náà rè èmi náà kolúwa náà lójú rí bẹ́ẹ̀ àtúnbí gbẹ̀ngà adébóyè náà ní ń bá yín sọ̀rọ̀ káàkiri àgbáńlá ayé káàkiri all over the world ọlọ́run bá mi náà lójú rí bẹ́ẹ̀ ayérayé bàbá mo dúpẹ́ o ọlọ́run ayérayé ó ṣeun o bàbá mi ọlọ́run mi ogo ní ìforúkọ rẹ o èmi ọlá olúwa náà rè àtúnbí gbẹ̀ngà adébóyè rè o gbogbo àgbàlá ayé mo dúpẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi o tẹ́ bá fẹ́ gbọ́ mi dáradára o ẹ máa lọ sórí YouTube lórí Digest TV ẹ lọ máa subscribe síbẹ̀ o ẹ lọ máa gbọ́ mi káàkiri àgbàlá ayé èmi náà màmá kọ́ ọlọ́run lòkè lójú orí bẹ́ẹ̀ o torí wípé afọ́jú sáwọn ló lọ́pá kọ́lọ́run dàkun làwọn lójú èmi la fi ju mc tí mo tún kọrin mọ o nọmba sí ten tó yẹn ní tó lòṣèlú àjàgùn ṣẹgun lónìí bullet ẹni torí bá ń fọ sáwọn ló ń para chemist ẹni tí bàbá mu tí kò lọ sọ síbi ìtúṣẹ mọ pẹrú wọn ló máa gbò ó abẹ ò gbọ́ mi bí mo ti ń kọrin ni ṣe ṣá ń gbọ́ mi bí mo ti ń kọrin èmi lọ́la olùwà o àtúnbí gbẹ̀ngà adébóyè mo tún gbére mi dòde o èmi náà mọ̀ kọ́ o ọlọ́run lókè lòjò orí bẹ́ bàbá mi àtọ̀lọ́run mi ogo ní ìforúkọ rẹ o ṣe ṣá ń gbọ́ mi bí mo ti ń kọrin mi o àwa ṣá ń gbọ́ ẹbí wọ́n ti ń kọrin àní o máa máa ṣe àní o máa máa ṣe o àní o máa máa ṣe àní o máa máa ṣe o olówó lẹnìkan ò lówó rí àbí kí wàá lọ fàgbéraga kí ló ṣe tẹnìkan òjò ẹ lójú ọ̀rẹ́ wa dákun dàbọ̀ máa rọra o ṣẹgbẹ́ orí rẹ nìwọ̀ ń rí fín ó fàgbàlagbà ṣe yẹyẹ o tó bá láṣọ bí àgbà ọ̀rẹ́ olùkọ́lé lásìkò tó o àní o máa máa ṣe àní o máa máa ṣe o àní o máa máa ṣe àní o máa máa ṣe o ọbáfẹ́mi johnson wò mí lọ́wọ́ o tijani taiwo òun wò mí lọ́wọ́ o mo dúpẹ́ gbogbo yìí ẹ ṣeun o bẹ́ ṣe ń gbọ́ mi bẹ́ ṣe ń wò mí o èmi náà kọ́ ọlọ́run náà lójú orí bẹ́ẹ̀ òyìnbó ló sọ̀rọ̀ tí wọ́n pòwe wọ́n ní dàìdá tí ń kantamúrọ́tì gangan mẹ́níkálì yìí either by long to the joint together ongo mẹ́níkálì sẹ̀ǹtẹ̀ mẹ́níkálì gangan mẹ́níkálì akípantì ìtumọ̀ rẹ̀ náà ni pé bí wàhálà èèyàn bá ti pọ̀jù lórí nǹkan àmọ́ kó báyàn ó ní máa nǹkan ní àdúgbò ọ̀dọ̀ mi ni wọ́n fẹ́ràn kó sàmọ́ tún iná ṣe kó sàmọ́ tún iná ṣe kó máa tún iná ṣe tí sọ́kẹ́tì ilé wọn bá bàjẹ́ yóò tún ṣe bí wáyà náà kan bá já yóò tún ṣe ọkàn wá di ọjọ́ kan àwọn èèyàn ti wá mọ̀ ní bàbá nepa wọn sàmọ́ pé bàbá nepa lọ́tún bàbá nepa lọ́sì bàbá nepa níwájú àwọn èèyàn sá láìkí ẹ̀ lẹ́sùn pé ó mọ iná tún ṣe ṣé mo rò pọ̀rọ̀ mi yẹ yín káàkiri àgbáńlá ayé ó wá díjọ́ kan transformer àdúgbò bíi tí mà ń gbé ládùúgbò ọ̀dọ̀ wa transformer bá bàjẹ́ náà bá ránṣẹ́ pé pé kó wá tún transformer ṣe kò sì mọ nǹkan kan nípa iṣẹ́ nepa o ọkàn wọnú transformer ni
e mo pon mo se saku kan si awon transformer bayi eh eh yo da fun yin ba bo se wonu transformer bayi o ba n to obo transformer loju o n to obo o sa n to obo ko mo nkan kan pe o tun ni kan ti gate transformer mu lati waju bo se ti gate transformer mo nu e kan nbi ti n to obo transformer loju ti ti n to obo ba won ni pa se muna de lati office won nu ina kan gbe afi ina ba lo le junu lati bi adugbo si adugbo bi elekeje lohun ina kan junu ni o wa kan lese olorun ake koku o wa mo nteye nke yenke sa mo nteye nke yenke yenke se wa ri o kan wa dojo kan kan lo ni ba won yan ba ti wa gbe baba nepa e da kan wa lo ba wa so na bo koni da fun se mi wa je nepa ni emi ma se nepa olorun da kun mo da wa la mu so baba ti ya mi na mi njo kan won ni pe kin wa lo mu yawo wale won ni tori pe mo ti to gbe yawo sinu le mo ba so fun mo ni ewo em e fi mi le jari yin ti ready lati gbe yawo bayi won sa ni dandan dandan pe kin wa lo gbe yawo wale mo ba ni mo ti gbo mo ba pade omo kan omo ifan gan omo e ori rumurumu bi efo kini o bi efo eti odo mo ba bo mo ba to si e omo ba mu mi lo le o lo awon baba e ngba ti mo dodo baba re ni arakunrin eti e melo mo ni meji ni sa ki lo fi ngbo mo ni oro ni sa wo a ni gbaju 100 na lo lowo re mo ni ai 100 pere se ta ba kan ti ko 100 wa se o ti tan be yen won ni be ba ti ko 100 wa o ti tan emi na ba dele mo ba lo so fun baba ti ya mi pe an baba yawo mi so yi pe 100 ni ki a ko wa o ngba to dojo gbe yawo atemi atawon menu sutu mi a ko su sinu moto awo sutu oju agunrege daddy mi so fun mi pe eh ola oluwa mo ni yes e je duo je iwa ati awon ore re te fe lo mu yawo wale mo ni won oduo jare yin duo je e je tete ma lo eyan mi te ngbo mi ka ki agban laye aba bo sinu moto la ba n lo ban eko si ni o ku di e ka dele awon baba yawo mi eyin lolufe mi moto kan taku ni a wa n moto yen se a ri se ebi ba be si ni pa wa ebi n pa gbogbo wa ebi n pa wa gidi serious ebi ni o don pa wa gidi gan gba te bi wa pa wa titi ta wa o pe kini kan ta le se a kan musu meji ninu 100 a kan tun je ni ba se sunsun meji je tan ba yin lolufe mi moto kan sise le kan na ni bi moto ti sise nu a ba move lo sile awon baba yawo mi ba se debe baba yawo mi si ni o duro ni iwaju tadi mi mu gbo e oko yawo mo ni sa yo da fun o ati wa ati yawo re e ma kasun ni meni meji bi oba pondre yo mu yawo lo ni ye e ja ma mu yawo lo baba yawo mi ni rara o e mu yawo lo abankasun mi meji meta merin marun mefa meje mejo mesan mewa ewo isu saku meji ti o fi pe 100 yu eyin lolufe mi bi baba yawo mi se binu nule lo nu o kan lo gbe eyan jade ni o ba fi le wa kaki adugbo a si ti be pe ko ja ma gbe yawo lo bo se nfi ban le wa kaki adugbo nu to ba le wa lona bi yo tun le wa lona otun yo tun le wa lona sosi ba yo tun le wa lona oke ngba to wa ye nikan kan ni Mr. fun won tan mo ni yes ola oluwa mo ni yes atun bi gbe nga de mo ni yes bi yawo ati bode eyen kan jigbe e gbe seyin butu oko ke mo sa lon ti mo ni ah mo ni yo da fun yin sa idea kan le fun mi bi yawo mi se butter bayin mo kan ki le ni a kan gbe seyin butu oko ni a kan sa ko ni gan lato didi Eko ngba ta de ile Ibadan ni Nigeria lodo wa nbi inu ah a koja guru marajin eni kan ni eyin la olu ni yes Mr. fun won tan mo ni yes so gbo ti ni ma gbe yawo e bayi o je gba pure water ko lo fun mo kan gba pure water pe diao only o sweet o sugar cake o gba pure water ko mu o ngba ti ma si butu bayi okan di ya yawo mi ni iya ni eh ola olu da kan lo da mi pada mo ni da yin pada nbo loju ibon a kan ja won ju le ni ibe ni won gbe titi disin emi na ko olorun na loju ri be eyin lolufe mi te ngbo mi kaakiri agba nla aye te ni fi olorun lara mi ani ke mo lo sori YouTube wa e ma lo sori YouTube Digest TV lori YouTube e lo ma subscribe sibe ke mo wo mi ketekete te ba ni ikede ati ipolowo oja e content wa emi o ba n se ikede ati ipolowo oja kaakiri gbogbo radio kaakiri ori ikanni te tin gbo mi lori Digest TV gan a tu ba yin se boya MC le ni idi ni eranse pe mi yin ba yin se MC nibi oku agba nibi wedding nibi sile nibi birthday aba yin se ni o kaakiri agban laye even be fe se skit fun en to se birthday abe fe se surprise package kan to sa ti je mo oro e sa ti ranse pe mi ola oluwa atun bi gbe nga adeboye ma se kini o ma da yin lohun.
church kan lo wa ladugbo odo wa won korin nbe lowo awon theater kan wa wa ladugbo odo wa won lawon fe ya film na ba lo ba baba o soja ni bada pe ah ariwa awon church man di awon lowo baba ni oro lori owo ni o eh ba ti sanwo won ni dale o elo le ni lowo lankanti bayi eh awon film ni a ni to bi a ni ju bi 50,000 lo ah 50,000 naira mi ro bi e fe ya film o mi ro be fe ya film ya film loni ni yen e sa ta baba yin fi 50,000 naira kun ko e fi 50 kan kun ko je 50 lona meta won sa fun baba lowo baba ni fori fogo baba mi agbalagba opalamba notiga notiga idi arere baba mi o e lo so fun won ni church dan se program yen pe mo ni kan dale o pe o so ja ni fada ife ya film ladugbo igba tawon ti ma de eno na church mu gbo e ka n sa o pastor e ku si oluwa o eh baba lo ran wa o baba ni pe ke pa gbogbo instrument te n lo yen pa won fe ya film ladugbo bi bayi igba ti pastor boro je pastor ni ina olodun lo ma jo yin ati wa ati awon baba to ran se yen ina lo ma jo yin baba ko baba ni ta lo nje baba n waju olodun ta lo nje baba ni waju ayiraye o e lo wonu ara yin o e ma je turi yin bi bayi mo awon area boys baba won kan waji se fun baba ni se won ti gbo gbogbo nkan te ba won so gbo baba mi agbalagba won da wa lo ije na kagidi bori bi fanu yibo ifat agbalagba baba mi e je ka pitu fun won igba tan wa lo pitu fun won ko kini to sele ah e tun ma ba mi pade lagba lowo olodun titi ale ke tun ba mi pade emi ola oluwa na lo nkin pe ko ni baje.